abade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun si gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya ko buku fun o amen happy glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo kede si aye re loruko Jesu ti Nazareti kadara ogo re ti aye ti yi pada lone loruko Jesu ti Nazareti ada pada fun loruko Jesu amen ni oruko Oluwa ni mo so fun pe ogo abawaye re ti aye ti yi pada mo ni orun ko re te loruko Jesu amen aye re ko fun amen oni kankan to re ti lowo lowo o ma te olowo amen awon oni fail e amen won ni disappoint e amen olowo ara olowo amen ayo re ma ku amen ni oni ojo anu le ko anu si fun amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop Gbarimu Idiobi Airport area ni ilu Ibadan ile shaleri kan o ile sha for Christ 2021 open air crusade apostle doctor SMO Mustafa baba se bi oba wonu ile sha wa otia ni shaga ti se yanu kankan kan ma sele enu isoje alagbara la ile sha for Christ 2021 ifaye iranlowo la tun ke wa na korea o ma bere lojo Wednesday May 5 it was Saturday May 8 ọdun yi lago merin irole lojo merin nigba gidi owo oboku ti le jesa ere ja square round about ilesha baba se bi oba apostle doctor Simon Mustafa jebi mbo pẹlu awon gbadugbada ranse olorun alaye ti won jo ma wa nbe lati sise woli gbadura fun onikojipo to ba wa ti ena o ni soro se o oluwa ti seto lati gbe oluranlowo la dide fun e bayi testimony re daju to bale wa o wa ma celebrate olorun igba be tori pe Jesu loluwa olorun to po ni pa ti agbara enikan gbo mi bi o ba gbagbo gbogbo owo iraje okokun loju ala re o ya ko bina loruko Jesu amen oro re dayo amen Jesu oluwa wa amen e ka bo si abala ala omo bere kan lo la ala koko yi oni loju ala ohun pe mama o si obe mama e fun ra e lo si obe na o de ru amala pelu e igba ti won si obe tan jeun baba won o si le nikeyin baba won de igba ti baba de ohun to la la ina wa ni ko lo bu obe fun baba re oni gba to bu obe na ohun wa ri awon igbale to wa ninu obe yi o de bu obe na be ogbo fun baba e igba ti baba wa njeun baba wa complain pe bawo ni igbale se de inu re ta lo si obe yi onu mama won ni won be lowo mama mama na confirm e pe ohun lo se obe na baba wa bẹ̀rẹ̀ pé báwo ni ìgbálẹ̀ ṣe wá dé inú ọbẹ̀ yìí orí agúmẹ̀ntì ló wà bẹ́ẹ̀ ni òun àti baba rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń ta ohun síra wọn títí baba rẹ̀ fi bínú baba dẹ̀ mú ìgbálẹ̀ àti pankẹ́rẹ́ ó bẹ̀rẹ̀ sí ná òun ní ojú àlá òun wá ń sáré dẹ̀ náà bẹ́ẹ̀ gbà tó rẹ̀ àbá ó wá fi ìgbálẹ̀ àti pankẹ́rẹ́ náà lé ọmọ kékeré kan lọ́wọ́ pé kó na òun nígbà tó bẹ̀rẹ̀ sí ná òun ọmọ yẹn wá sọ fún un pé má dá yàtọ̀ nínú àwọn ọmọ bàbá rẹ ṣé wọn nìkan ni olóde sọ bẹẹ fún un ní ìgbà mẹta olóhùn wa bẹrẹ sí ń sunkún ní ojú àlá náà olóhùn ti láláì tẹlẹ ṣùgbọn ìgbà tó ń tún wá láì lé ó wá ya òun lẹnu ó wá ní òun ó ṣe sọ aláì fún ìrànṣẹ ọlọrun fún ìtumọ aláì sọ fún ọ pé sóhun pé màmá rẹ ló ṣe ọbẹ náà ọwọ wá wà nínú ẹ
ara mama e lo ti jogun ai lowo fun awon obi mama re papa owo re o ku die to tori ara e lo ti mu o lo se obe na iwo na to bere si wi iwaye o ni owo fun obi to wa ri pe ninu ala yen o so pe awon baba re ti ma na oju iwo na so pe se o ni iwo nikan ni won bi ni to je pe iwo ni won yan ni oju so wa ri pe loju ala yen ejo town sira yin lo wa emi owo ri fun awon asaju re owo se pataki ki iwo na ko ba le lowo wa ri pe gba to mo yen so fun o se lo bere si soko iyen ni pe to ba le wa emi owo ri ayo yo kan yoro re loruko Jesu ogun aye oni bori e amen iran seminar la la won loju ala won awon ri pe omo awon okunrin o parada o de di ejo nla oni okan wa baje ohun wa bere si nke ni oju ala pe bawo lo omo won se wa ri bayi lekan spirit omo yen jade o wa na wo si bi window kan fun ohun pe wo bi tan ti pin eran ara ohun ni oni be ni ohun bere si banu je pe bawo lo ti fe si omo na loju ala e o de taji kuro ni oju ala na ti o ba ni fun afani awon eyan to ba ni aye lati tumo eru ala e fun woli teyan ba laru ala bayi iru omo be o ma mu aworan re tabi ko pe omo na e ka Psalm 18 sori e ni igba meta e pe ja ni igba meta e wa gbadura fun iru omo be o nilo adua ki o tokun ko mo ba so di idakuda mo eniyan lowo loruko Jesu mo gbadura eje odo agutan ko wa lara omo na amen o gba lowo ijoba okoko amen eyan bi amo esa mi gbogbo agbara to ba lo fe so mo re idakuda loruko Jesu ina ma joro amen gbo adura amen Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba olorun to po ni pa ati agbara ase ti o yi pada gbogbo eniyan e gbo mi dada ni oruko Jesu ni mo wi fun o pe gbogbo ase ati agbara ti ma n pa kadara eniyan da ti ma n gba ogo lowo eniyan loruko Jesu won ni ne pa lori re amen eje Jesu eje Jesu eje Jesu yo se didi re amen wa de je alagbara amen Jesu oluwa wa amen a ma lo sunu we sam Psalm 16 la ma koko wo aoka ese kewa ati ese kokola bo mi dada ile aye ti a wa yi ile ogun ni oju meji lo wa ape kan ni oju ti ara ti gbogbo wa nne ikan be ta pe ni oju eme iyen ni oju ti inu gbogbo eyan ko lo ni oju ti eme sugbon won le ri oju ara awon kan won yi o ma ba ara won ire ajo oju ti an ri ni oju koreju to je ti ara o na na fi le ri igba ti ohun ko ba bo lati kolu eniyan sugbon oju ti eme la fi le ri ohun ti eme ohun ti a ko le fojuri awon kan won yi o ni agbara pupo ki se gbogbo eyan lo lanfani lati ni oju ti eme to ba je pe bo wa la ni oju ti eme oh my god alabajo ti yoba so wi pe imu o seka tori pe ko gbo orun asebi opolopo eniyan ti ejo ngbe ile ti ejo wa ti ejo ntaja kan na en to pe ni ore re en to je mama re baba re en to je aburo re to je omo re en to je anti re abiboda re en to je aburo re oba le ri won iru eniyan ti won je oju ti emi o se pataki sugbon ki se gbogbo e lo lanfani lati ri ohun ti eme awon ti eme ohun be lo ma n control ohun to ma n sele ni oju aye opolopo eda eniyan ti o ba je laye lati oju ala ni won ti ma control e to ba doju aye awa ma sele iranse kan olohun lala ni ojo kan loju ala re olohun ri wipe ore ohun gangan o de gbohun o de juo sinu kanga ni oju ala o de de kanga na o lo de soko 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 ti ti o fi ji ore re o de ba si kanga na o ni o ti lala na lati bi 10 years ago oni tele tele o ni gbaju gbaja ni ohun igba to ti lala na o de so di edun arin le patapata lai je kankan mo ore yen o wa di oloro o di olowo
kilo ro po sele o ti lu agbara le lori igba to to le tuma alayi fun awon iko olorun to won de so na bayo re igba na lo to bo enikan gbo mi bayi mi o ma alagbara to de o mi de mo nta fi de o to ba gbagbo ni o ni ojo anu nipa agbara anu atu osile amen ni oruko Jesu atu osile amen awon eniyan ni eniyan ni fi ya je eniyan eniyan lo lu agbara lori eniyan sugbon egbon ti samu iwi Psalm 16 verse 10 and 11 kele wi nitori iwo ki yo fi okan mi sile ni ipo oku iwo ki yo fi okan mi sile bo be ko so be bo se n gbo mi ninu ile iwo ki yo fi okan mi sile ni ipo oku yes iwo ki yo fi okan mi sile ni ipo oku yes bẹẹni iwọ kì yóò jẹ kí ẹni mímọ rẹ kí ó rí ìdìbàjẹ. bẹẹni iwọ kì yóò jẹ kí ẹni mímọ rẹ kó rí ìdìbàjẹ. yes. iwọ fi ipa ọna iye hàn mí. iwọ fi ipa ọna iye hàn mí. iwájú rẹ ni ẹkún ayọ̀ wà. ní iwájú rẹ ni ẹkún ayọ̀ wà. ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé. ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé. ẹ gbọ́ bí olúwa ti ń bẹ tí ẹni ẹ wà níwájú olúwa ẹni tí ẹ̀mí dúró ìwọ ìránṣẹ́ yìí o ò ní rí ìdìbàjẹ́ lórúkọ Jésù. lórí ọmọ lórí ọkọ lórí iṣẹ́ lórí aya nínú ilé lórí dúkìá rẹ o ò ní rí ìdìbàjẹ́ lórúkọ Jésù. ayé ló máa ń sọ nǹkan tó dára wọn á sọ ní ìdìbàjẹ́ tá a wá ba ènìyàn lọ́kàn jẹ́ ènìyàn burú ayé le bẹ́ẹ̀ sì ni ènìyàn ló máa ń gbógun ti ènìyàn àìmọye àwọn ènìyàn mìíràn tí ọlọ́run ṣe iṣẹ́ wọn lọ́sọ̀ọ́ tí ayé wọn dẹ̀ dára ayé ló wá fi ìdìbàjẹ́ sí inú rẹ̀ ó dẹ̀ sọ̀wọ́ di aláìmọ̀ ṣe àti ìwọ tí ayé ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ìwọ bá gbàgbọ́ lórúkọ Jésù àwọn ọ̀run tí wọ́n ṣe lórúkọ Jésù. ìwọ tí ọlọ́run ràn lọ́wọ́ tí ayé rẹ̀ flourish lọ́wọ́ báàrù gàmọ́dà yìí gbogbo alágbára ìjọba òkùnkùn tọ́bàdàn táwọn fẹ́ fi ìdìbàjẹ́ sí ayé rẹ lórúkọ Jésù ọ̀rọ̀ akọlù wọn ọlọ́run akọlù wọn ọlọ́run akọlù wọn. àwọn kan wà tó yẹ pé gbogbo ìpinnu wọn èrò ọkàn wọn iṣẹ́ wọn ni láti fi ìdìbàjẹ́ sí ayé ènìyàn. mo kàn fẹ́ kó gbàgbọ́ láàárọ̀ yìí ni àfi iṣẹ́ ìran mi sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n bá gbàgbọ́ láti ṣe àtúnṣe ayé wọn láti tú ọ̀nà wọn ṣe. ẹ̀jẹ̀ ká wo Psalm 14 ẹ̀ka ẹsẹ̀ kẹrin bẹ́ẹ̀ wà á mọ̀ pé ènìyàn ló máa ń pọ́n ènìyàn lójú. yes. gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. kò wá ní ìmọ̀. wọ́n ṣe mọ̀ kò ní ìmọ̀ ni. yes. àwọn ẹni tí ń jẹ ènìyàn mi bí ẹni jẹun. ẹ máa gbọ́ o mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa kristẹni o gbọ́dọ̀ ní ọgbọ́n kó o gbọ́ bí ejò kó o dẹ̀ tutù bí àdàbà bíbélì wípé àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọn kò ní ìmọ̀ ìwé ó sẹ́rí kẹ́rin ẹsẹ̀ kẹ́rin màdó sọ bẹ́ẹ̀ torí náà jẹ́ kí n sọ kankan fún ọ o nílò láti jẹ́ kí o jẹ́ alágbára nínú ẹ̀mí bíbélì wípé ó ní àwọn tí ń jẹ ènìyàn mi ló pé o kò sọ pé àwọn tí ń jẹ kẹfẹ́rí o àwọn tí ń jẹ ènìyàn mi bí ẹni jẹun so tó o bá sọ pé ọmọ ọlọ́run ni ọ tó o bá kó fún agbára tó o bá kó fún ẹ̀mí mímọ́ kó o jẹ́ aládùúrà àwọn ará bí wọ́n ṣe tán láti kó bá ènìyàn wọ́n ṣe tán láti ba tó dára jẹ́ ṣùgbọ́n lónìí ẹ gbọ́ mi gbogbo ènìyàn mo kéde sí ayé rẹ bí ìwọ bá gbàgbọ́ ní orúkọ Jésù tí nasareti mo wí fún ọ pé gbogbo agbára tó bá dojúkọ láti jẹ ohun ìní rẹ ní ìjẹkújẹ láti bá ohun ìní rẹ jẹ láti bá ọ láyọ jẹ irú agbára bẹẹ lórúkọ Jésù ogun ọrọ akọlù wọn ogun ọrọ abá wọn jà ó máa bá wọn jà ẹnìkan gbọ́ mi láàárọ̀ yìí ó retí ayọ̀ kan ó retí ire kan ó fẹ́ ó kẹlẹ̀kùn àánú kan lọ́wọ́lọ́wọ́ mo sọ fún ọ pé lórúkọ Jésù ó máa gbọ́ ìsí ayọ̀ torí pé gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe láti bí ọ lọ́wọ́ láti basẹ́ rẹ jẹ́ lórúkọ Jésù ọ̀run máa bá a jẹ́ wọn ò ní rí ọmú ọ̀rọ̀ rẹ á dayọ̀ wà á ṣe bí ọba gbogbo òní borí ẹ ìwọ ló máa lékè lórúkọ bẹ́ẹ̀ ló máa rí Jésù olúwa wa múra kájọ gbàdúrà tá a fẹ́ gbà yìí dáadáa ẹ gbà á torí pé àdúrà ní ń gbà agbára ò kì í gbà ẹnjìníà gbé èyí wọlé ká tó wọnú àdúrà.
Oruko yin ati bi ti e tin pe. Oruko mi Adenike lati America. Kini tin so sta? Kini to lo se fun yin? Amu dupe lowo Olorun se bi oba o. Mo dupe Olorun pe se bi oba dabira. O ya in fact, mo tin sin Olorun se bi oba nsin lati 2020. Wow. O de ri owo e. O de ri owo e. Aburo mi lo introduce in church se bi oba si mi nigba ti o de ri. Sugbo gbogbo nkan ti mi gan ri o n ya de lenu. Ma ta gbo bi kokko so to kokko salaye church yen fun mi ngba yen. Emi ti e ma so npe ah o de Olorun se run ko bayi fun ni church o de wa ko o de pe won o salaye. Se mo okunrin. O sa gba mo gba number daji mo pe daji. Orisirisi ya lo ti se o ti se de bi ko ti tin mo ti give testimony sugbo eleji mo ni mo tun gbodo so. So aburo mi to ten mi eni to fun mi ni number daji. O no won ati family won se oro Canada won sa fun won won fun gba won ati awon mo ati yawo won fun won so wa ku ki won lo si Canada won ti de eru won ti ku gbogbo eru won ti fun awon eyan ni awon eru to fe fa awon eyan kon de do kon de ku ti won ma bo ni Canada won ti eru won do to gbogbo eru to di won ti send eru ti lo. Awon wole to ba de ti pe won le lo ilo de kilo sele won ni won di oni letter kan to gudo gba lati Canada o to di pe won je kan wole nitori corona to wa nita gosu kan sa da gugu eru won pada fun won ato lo ni komi ko ma ti sise sile tori bank lo ma ti yawo e tun won ti sise olorun ni ko ma ti sise sile won sa pada won lo to sodo anti won ni ko. Lati gba sabe sin advice o ma won se wa fe se ba won ni lati pada si bado tori won ti fi se sile won lo bere ise pada won ri ti ki won pe won ko pe won ko pe won won sa ri eni koko won ri letter pe ko fi pada lo o yo ka si gbe o sa nguri sirisi ka won lo si bi bayi ka won se bayi ko pe won ma wole lati be o sa gba information ko lenu awon eyan o lo si state kan. Mo ti gbagbo ko state to lohun lo ni Ibadan ni Niger gba to debe won ni won ti stop lati je ki awon mo Niger to ma gba ibe wo Canada pe awon bi 40 no lo la no lo ni ojo yen pata buro ni debe won stop won kini e lati ma je ka won yan lo mo lo ba ni won wa pada si ile o lati be o tun bo information mi ko ti pada si ile o lati state yen bi am mo te gba buruko to pe state yen lati be o tun go another information again pe ko n tun lo si Ethiopian state abi country de ni o tun gba lati be again o tun lo be lati state ko to koko wa yen South African country na ni o tun gba be lo gba be lo gba to tun de gba to ma te de be awon Niger merin lojo de be won lo je ikere won o tun to gbo nkan ti e kan to nbe ko mu yagba ta awon yagba ta awon mo si wa ni pe to mo ja ti wo Canada o ma mo bo se ma wole lati be igba to tun debe won ti to gbo nkan ti e kan to kan wole awon meta to awon meta won ni awon meri to lo won ti lo aburo mi de won won lo bayi o ku aburo mi na tele won lo bayi igba ina wa nge gbo nkan to ye kan ye wo lórí àwọn document kò tó kó dání wọn bá ní kò lè lọ wọn bá tún pè mí ní òru ọjọ yẹn pé wọn mà lóhun ò lè lọ ẹnu yà mí ńjọ yẹn mo ní ò lè lọ bú ó ní àwọn nínú àwọn mẹrin àwọn mẹta lòun dẹ wu àwọn mẹtẹta tọ́ dẹni lọ nù plane ó ní kọ́nà ìgbé kó mú lọ mo ní eléyìí ò ṣe lásán o pé èmi ò bílí pé lásán lè lè mọ ó ti di ẹ̀mẹta báyìí ó lọ Nàìjíríà Lagos wọn jẹ kẹ lọ ó lọ bí báyìí wọn jẹ kó lọ ẹlẹkẹta nílé mu eléyìí ò ń ṣe lásán mọ o torí kò yé èmi wọn bá fún nọmba dádì wọn ní pé dádì ṣàlàyé tí wọn bá gbé kọlẹ bí kò ṣe èrò pọ fi voice note sílẹ kó wọn náà dé join program wọn ọmọ kò sí ti má sọrọ yẹn tí wọn pè mo sọ fún tẹlẹ tí ò bá rírun kọ báyìí kò ní ṣe dóun náà ní nígbàgbọ torí òun náà máa ń sí ṣọọṣì dáadáa ṣùgbọn gbogbo pé èèyàn ń ṣerú àwọn kan báyìí èèyàn ń gbọ program
ko mi irubo nigba nkan lo ni gbogbo nkan be yin o lo sajo yin o gan daji o ma wu re yin o ma o nibe ko ti code state yen o ni Ethiopia yen o Ethiopia o ti ko be o sha gbo program won tori mo ri to wo online to wa online join yin ni fi e mo lo lo nse so if we not send the voice note si daji pe a o ma bi fi adura ro aburo mi lowo so iyen jejo Friday ni gba yen o ko ti mo so yo ti ju bi 3 weeks ago lo o 3 weeks ago so mo wa pe ni jo Saturday ma te bi ti mo ji ni bi bayi mo wa pe mo ni ti wa lo wa fe se bayi pada sile lo ba daddy wa ma nlo se to ma nlo ti se bi oba lo ba won wa mu e lo daddy mo won lo se prayer ni be o wa sha lo un ti gbo mo wa lo ṣùgbọ́n ó tún wá pè mí padà lọ́jọ́ Saturday yẹn pé òun tún ti ra tíkẹ́ẹ̀tì mi again pé bóun ṣe fẹ́ padà sí Lagos òun tún pàdé àwọn ọmọ Nàìjíríà ni òun ṣáà tún fọkàn kan ra tíkẹ́ẹ̀tì mi again ìmọ̀ ẹ̀tẹ̀ bá tún bẹ̀rẹ̀ àdúrà in fact dádì wọ́n fún ní everything láti lọ wọ́n fún ní everything lọ́jọ́ yẹn láti lọ because èmi náà wà nínú àwẹ̀ níbà bẹ́ẹ̀ ni mo ń pẹ́ ọlọ́run ṣe bí ọba bóyá sọ fún mi ó ní wọ́n ti fóun o ṣùgbọ́n kí máa ṣe òun ṣe prayer lọ́wọ́ tóun wà pé ó lọ ọmọbìnrin kan tóun bá pàdé níbẹ̀ ti yẹ pé nǹkan tó ṣe òun tó tí wọ́n fi dé kóun lọ lọ́jọ́ yẹn ó ti fẹ́ ṣe ní àná yẹn o ó ti fi ṣe ọmọbìnrin yẹn náà pé kó máa pẹ́ ọmọbìnrin ló máa tún fi tiẹ̀ kó bá ti tòun o bàbá tún bẹ̀rẹ̀ àdúrà dádì má torí ilẹ̀ máa mọ́ lọ́jọ́ Sunday ti máa rí mẹ́sì wí dé pé kó ti dé Canada kó pè mí pé òun ti dé Canada o mo bá rí mẹ́sàgì pé ó ti sọ òun pé òun nílò láti lọ padà sẹ́nu iṣẹ́ òun gba tí gbogbo rọ́bìṣì bá kọjá òun a máa lọ Canada tó ń fẹ́ lọ a wà nínú ìbànújẹ́ ńjọ yẹn kò lè sọ́kọ́ tójú ẹ̀ rí mo ní òkè tó bá ṣe délé church ṣe bí ọba òwúrọ̀ má lọ síbẹ̀ dádì wa máa mú ẹ lọ máa lọ síbẹ̀ ó ṣàpadà sí Èkó ó dé Ìbàdàn mo pa kún wá pé dádì mú dádì mo ṣàfi voice note sílẹ̀ fún dádì pé àbúrò mi kan ń bọ̀ ní ọ̀dọ̀ wọn mo ṣàmì ìsọ́kọ́ tó ṣẹlẹ̀ gan fún wọn ọmọkọ lábúrò mi kan ń bọ̀ lọ́dọ̀ wọn ni sọpà tó dijọ́ sunday tó tẹ̀lé sunday tó padà sí Lagos bó ṣe pè mí nìyẹn pé àwọn wà lọ́dọ̀ dádì o ó ti dà ẹ ṣáà rí wọn ó jẹ́ kó ṣe prayer fún ẹ mo ní má sọ kankan mi ti fẹ gbọ kankan lẹnu ẹ pé bí àwọn tó sọ nílé yìí mi fẹ gbọ anything ló kó wà nínú ara ẹ lórí mi rí kọ orílẹ yìí ò ń ṣe lásán mọ dádì gbà tí wọn bá dádì tán bá yín sọrọ tán ẹ ṣe prayer tán lọ tán ó kọ pèké pé àwọn ti kú òǹbẹ ó ní òkè nǹkan tó yà mí lẹnu kò wá sọ kankan kò sọ anything fún mi mọ kò sọ kò jẹ́ kí n mọ kankan mọ́ because èmi gbọ́ ti sọ fún pé mi fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀ nǹkan tó wá jà mí tó jẹ́ ìyàlẹ́nu fún mi ò ní pé ó lọ sọ́dọ̀ ó lọ ṣe prayer and church lọ́jọ́ sunday tó padà sílé pa tó máa jí monday ẹ̀ mi fún ìfàbúrò mi pè ní monday ẹ̀ pa tó di tuesday èmi jí mo kọ́ àwọn ọmọ mi lọ sí school mo ṣàrí miscall 3 missed calls lórí fóònù mi mo rò pé àbúrò mi pè mí 3 missed calls kò ń ṣe tó máa ń gbìyàn léraléra lórí ibi tó ti ń ṣiṣẹ́ kò ráyè tó tẹ̀wá ń jẹ́ káyà mi já pé àbúrò mi pè mí kí ló ṣẹlẹ̀ mo sáré pé dádì mi nílé àwọn olóògbé kọ̀ ẹ̀yà mi ti ń já pé ṣé bàbá ìṣá wà lálàáfíà àwọn olóògbé kọ̀ mo pe ẹ̀gbọ́n mi yẹn wà ń kútu ọnu mo níṣẹ́ tí wọ́n dádì wà sọ̀rọ̀ láàárọ̀ mo lábúrò mi ló pè mí nísìn pé ó ní ẹmí ó pè mí 3 missed calls ẹdẹ mo kó tó bá fi lè pè yàn ẹ tí ń pè yàn so mo wá ní láti pè padà ó mẹsàgì lónìí àwọn call you back mo ṣáàtú fọkàn balẹ̀ ìgbà tí máa fi drop ọmọ sí school bó ṣe pè mí nìyẹn ó ní ẹlò ẹ káàárọ mo ní báwo ni káàárọ ló whatsapp ló ti pè ó ní èmi ti wà Canada o mo kọ́kọ́ pariwo ó ní wà Canada fẹ́rí mi sọ mí tiẹ̀ tí ì sọ kankan lẹ́yìn mo ní ọlọ́run mustapha mi ò lálábàárò wàá ṣọ́rẹ́ emergency ilé ìní ogo tó ṣe ó ní kí ni mo sọ fún ẹ
already yo se la somo igba to lo si church mo to be ko di etisi mi ni o se ma wa nine days se o se se wa salaye fun mi pe ah olohun wa o se se mo ni iyawo atawon mo nko oni won se wa ni ko won se wole sin ni pe that is so fun pe won gbo wole ni won ti bi won ti gbo won gbo wole nkan to lohun se pari ṣùgbọ́n ọ̀nà yẹn ti ṣí ah dádì mi ìrírí eléyìí ọlọ́run ni mo ti ń rí ọwọ́ ọlọ́run ṣe bí ọba nínú ayé láti sọ fún dádì wa gan pé òun fún mi nìkan lòun ṣe sọ fún nínú gbogbo wa wonderful lè pọ orí eléyìí mọ́ra o dádì wa wonderful bá ṣàṣàrí pé wọn ah dádì ó yà mí lẹ́nu ọlọ́run ṣe ṣáà tún ìyàwó àtàwọn ọmọ wọn ti wà bẹ́ẹ̀ ìyàwó àtàwọn ti tẹ̀lé báyìí wọn ti tẹ̀lé oh my god láàrin ọjọ́ mẹ́ta síra wọn ó fún fẹ́ kúrò ló tẹ kò gba nọ́mbà wà ó wá pè yín wọ́n ọlọ́run gbọ́dọ̀ má pè yín ọlọ́run agbó yín ga ìyanu ní orúkọ rẹ nítorí pé ẹ ṣeun ńlá ẹ gba ọpẹ wà lórúkọ jésù oore yìí lórúkọ jésù yóò máa pọ̀ sí lórúkọ jésù iṣẹ́ eré ti bẹ̀rẹ̀ ní ìdílé náà lórúkọ jésù ti nasareti àṣeyọrí kó tẹ̀lé lórúkọ jésù mo wá gbàdúrà gbogbo àwọn tí ayé fi embargo lé ìwé wọn lé sàtífíkẹ́tì wọn lé ayé wọn tí wọ́n ń gbọ́ mi báyìí lórúkọ jésù nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àtúwọ̀n sílẹ̀ tẹ́ mọ̀ ṣe bí ọba jésù olúwa wa. Iwọle riko mami sare wa gba igbala re o ko to pe mo gbadura fun gbogbo eda to gbagbo to le ra ni se loruko jesu mo bere fun agbara agbara ko tun latoke orun orun ko yonda ifon amen agbara to fi saseyori agbara to fi ririn ajo yi dope loruko jesu orun gbe wo amen loruko jesu orire oni gbagbode amen iseda re oni gbagbode amen o se bi oba o jesu kristi agbara wa amen sare pariwo oluwo ma je ko ri mi o gbagbode e sare dura Oh, gbogbo agbára tí ń tájẹ̀tì ògo mi olúwa ta lọ fà ó yá ìgbàdúrà olúwa wa ta ló gbàbọ̀dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ta ló gbàbọ̀dẹ̀ fún mi olúwa fún mi lẹ́jà láyé mi ó yá dúà. Iwo sanbe ninu ejere.
ọ̀dẹ̀. Lórúkọ Jésù ṣẹ̀dáre òní sùn ní àgbà ẹ̀jẹ̀. Tí o bá lè sàmì méje lórúkọ Jésù ó borí ogun. Àmì lórúkọ Jésù. Agbára tí mo nílò tí mo fi borí ọ̀tá mi. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára tí máa ń dáwà dùà. Ta ló ń gbọ́ mi tó gbàgbọ́? Lórúkọ Jésù àdúrà rẹ gbà. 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 Wà á ní ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹyin tí ẹ̀ ń gbà wẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ẹyin Mùsùlùmí tẹ́ ń gbàdúrà àti àwọn Nẹ́tìdè tá ń gbà lọ́wọ́lọ́wọ́ àti ẹyin tí ẹ jẹ́ oní uniform mi ò mọ irú sáàdì tó wà kúrò láti jẹ́ uniform men. Nǹkan tí mo sọ fún ọ ni pé agbára ààbò láti ọ̀run wá lórúkọ Jésù. Ó yá kó sọ̀kalẹ̀ sórí ẹ̀. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa wọn dàbí òkè Sioni tí ẹnìkan kò lè sí nídìí. Bí kò ṣe kójúó láéláé bí òkè ńlá bó ṣe rí Jerusalemu ká bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn èèyàn rẹ̀ ká láti ṣiṣẹ́ yìí lọ àti títí láéláé. Mo gbàdúrà ààbò ọ̀run ó yẹ kó sọ̀kalẹ̀ sórí rẹ̀. Nígbà ààbò náà ààbò dájú ó kún òní borí ẹ̀ wá Jésù Olúwa wá. Lágbára Ọlọ́run láàárọ̀ yìí ó máa ní agbára a wà nínú àdúrà tó ń gbóná ó dẹ̀ ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ìpàdé agbára láti ṣe bí ọba aago mẹ́jọ ló máa bẹ̀rẹ̀ láàárọ̀ yìí títí di aago méjìlá ó máa ní agbára. Ìwọ tó bá láǹfààní dára àwọn uniform men ibikíbi tó bá wà tó bá láǹfààní láti darapọ̀ mọ́ wa ẹ darapọ̀ mọ́ wa mi tí mọ̀ bóyá máa ráyè fún ìpàdé àdúrà láti jọ gbàdúrà bóyá lórí Facebook láti gbà mi ò tí mọ̀ màá máa kéde ẹ̀ kí àwọn ọjọ́ méje wọn kí o tó parí lórúkọ Jésù ogun ò ní borí ẹ. Ìlérí Ọlọ́run á ṣe fún ọ. Ilésà ó lòdù lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ ni ó bẹ̀rẹ̀ on the 5 ló máa bẹ̀rẹ̀ 5, 6, 7, 8 ló máa bẹ̀rẹ̀ láti Wednesday títí di ọjọ́ Saturday ọ̀sẹ̀ tó ń bọ̀ ó máa ní agbára. Àbújá náà lòdù tá a bá ti parí ilésà la máa múra fún Àbújá on the 17, 18, 19, 20 and 21. Ẹ gbọ́ mi gbogbo ènìyàn gbogbo ìgbèkùn tí ayé fi ọ sí bí ìwọ bá gbàgbọ́ lórúkọ Jésù àtú ọ sílẹ̀. Mo ní àtú ọ sílẹ̀. Ìpàdé ti apẹtẹ ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú gáràjì àárín ìbíyẹn gangan ni bẹ́ẹ̀ ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ ó kọtínú lénìí àti ọ̀la. Aago mẹ́fà àbọ̀ ló ń bẹ̀rẹ̀ á dẹ̀ parí ní aago mẹ́jọ láàárọ̀ la bákan náà láti aago mẹ́jọ sí aago mọ́kànlá. Ìpàdé pàtàkì wà ní olódó ló máa wà ń bẹ̀ àájọ gbàdúrà a fẹ́ dáná sun ìjọba òkùnkùn kì í déédéé dára fún ènìyàn àdúrà ló ń gbà agbára ò kì í gbà. Ẹ mọ́jà gbàgbé on the 1, 2, 3 ọjọ́ Saturday yìí ni on the 1 tí í ṣe oṣù karùn-ún Bethsaida. Ìpàdé yẹn máa ní agbára gbogbo àgbáyé ni wọ́n ti máa ń wábẹ̀ mo kí wa pé a kú múra. Ẹ mọ́ gbàgbé pé ta fẹ́ ṣe gan ní oṣù wòlíì oṣù karùn-ún bá àbá tiẹ̀ sínú àwẹ̀ gbogbo oṣù yẹn ni mo fi máa ń gbà àwẹ̀ nígbà tó sọ pé a nílè lọ sí Jerusalemu fún ti ọdún yìí tí ń ṣe ti oṣù karùn-ún mo kò tó bá di ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run a máa mẹ́kì ẹ̀ fún ti àkókò ìbí mi ṣùgbọ́n ó dára bẹ́ẹ̀ Ọlọ́run mọ̀ ju ènìyàn lọ gbogbo èèyàn kò láǹfààní láti lọ Jerusalemu gbogbo ẹ tẹ́ ń wojú Olúwa fọmọ oṣù ìbí mi má gbàgbé pé covenant ni May 27 ni ọjọ́ ìbí mi ó dẹ̀ ní àmì ó ní ìtumọ̀ ńlá ẹ̀ńtà abílé mi May 27 làbí òun náà ẹ̀ńtà tún bílé òun náà May 27 ó jẹ́ mẹ́ta so covenant ni ẹ̀ń tí bá wojú Olúwa fọmọ ẹ̀ múra gbàgbé o tẹ̀ ti lóyún Ọlọ́run má jẹ̀mú o Ọlọ́run má jẹ̀mú o mo pè ọ gbogbo ẹ tó ń gbọ́ mi Olúwa dá wọn lóhùn Olúwa yà wọn lẹ́nu dòun forúkọ láàrẹ Jésù Olúwa wa kọ́ nọ́mbà yẹn sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send message yẹ sórí eléyìí 080-820-8888 lórúkọ Jésù wà á rí àánú gbà ẹ̀yẹ tọ́lọ́ ń lò fún iṣẹ́ ìránṣẹ́ yìí èyí tẹ́ sọpọ́ọ̀tì wa mo gbàdúrà lórúkọ Jésù ò ní jábọ́ láéláé wọ́n tó fẹ́ ṣe tí ò tí ìsagbára Ọlọ́run á dìde fún ànáwọ́ ẹ̀ wà á rí àánú gbà iṣẹ́ olúwa kì í ṣe owó tó pọ̀
nto ba ti lagbara lo ma se eyi to fi la akosile akosile ni be ni ise oluwa ko ti pe kankere abi o tobi tolo ba fun lagbara e se olorun mi to ku fun imisi ati iri anu loruko jesu lori ojo anu o ma ran ti e ti re loruko jesu wa de ri anu gba ta ba fi se olokan lati se o ko fun se ran se yi ko number sile 30 3267 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen ile ase fun o amen mo to ba lo bi apere igbagbo mo pe eje Jesu mo pe eje Jesu mo pe eje Jesu ko ma san ninu e o ma se se agbara o ma se tu sile o ma se dande wa ri ijanu wa ra anu gba okunrin aran olowo obinrin aran olowo owo de aran olowo agbara olowo e to re to ha o wa gba fun lowo e ti e to re wa olorun ma gba fun olorun ma ko si o ma gba soro o ma ranti re yo sanu re wa ra anu gba o ma dara fun o wa de se bi oba be ni yo ri gbogbo pa ti agbara san o ya gbina o re dayo jesu wo san be ni yo ri jesu oluwa wa amen laaro imo mo gbagbe o ipade agbara lati se bi oba akanse se woli o wa laaro yi o le se pataki ja pade ka gbadura loruko yi ogun aye o ne bori e amen poju se enikan ko so fun pe eni gogo le ri ko ile sha le ri ko ile sha for Christ 2021 open air cruise apostle.com sm open safa baba se bi oba wolu ile sha wa Testimony re da ju to ba le wa o wa ma celebrate ti olodun igbabe sori pe Jesus